ẹ má bínú sí wa, adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Iṣẹ́ nẹ́tíwọ̀kì ni, lórúkọ Jésù nẹ́tíwọ̀kì ayé yín ò ní lọ. À ń sọ̀rọ̀ nípa ọpẹ́, àkọlé wa tá à ń sọ nípa ìlénì ni ìfẹ́ Ọlọ́run sí ènìyàn. Mo wá ń béèrè lọ́wọ́ rẹ̀, ǹjẹ́ o gbàgbọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ? Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ mọ̀mọ́, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ bàbá. Bí Ọlọ́run ò bá nífẹ̀ẹ́ rẹ kò ní dá ọ sí láti rí ọjọ́ òní. Bí Ọlọ́run kò bá nífẹ̀ẹ́ rẹ kò ní mú ọ wà láyé, kó mú ọ wà láàyè. Tòótọ́ ló ń la nǹkan kọjá, tòótọ́ ni mò ń la nǹkan kọjá, síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì ń jẹ́ Ọlọ́run sí ẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa padà sí láyìn nítorí wípé nẹ́tíwọ̀kì ló sá lọ. Mo dẹ̀ gbàgbọ́ pé nẹ́tíwọ̀kì ọ̀tá yín òun ló máa sá lọ. A tẹ̀síwájú. Òun náà láò rí nínú ìwé Hósíà orí 11. A sọ nígbà tí àwọn Egypt táwọn ọmọ Israẹli wà ní kékeré, nígbà tí ìyà ń jẹ ọmọ Israẹli, nígbà tí wọ́n mọ̀ páwọn lè bọ́ kúrò lóko ẹrú, nígbà tí wọ́n ń sọmọ ọ̀dọ̀ nínú ayé wọn, nígbà tí ogun yẹn lélélélélélélé, nígbà tí wọ́n wò wípé ó ti tán, nígbà náà ni a gbé ẹnìkan dìde. Mò ń gbàdúrà fún ìwà àti èmi lénìí. Kí ni òun là kọjá? Kí ni mò ń là kọjá? Ẹ̀mí Ọlọ́run kì í sọ fún ọ wípé síbẹ̀ Ọlọ́run sì dára sí ọ, Ọlọ́run sì nífẹ̀ẹ́ rẹ, Ọlọ́run sì wà pẹ̀lú rẹ, nítorí pé ogun tó ń là kọjá yẹn ogun Ọlọ́run ni. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ nífẹ̀ẹ́, ó máa ń wò ó ní wípé kó má ṣìwàwù. Ìwọ náà má ṣìwàwù. Tòótọ́ ló ti forí ṣe, tòótọ́ ló ti fọkàn ṣe, tòótọ́ ló ti fara ṣe, síbẹ̀síbẹ̀ òun là ń tó lè kọjá. Ó ti wò pé ó ti sọmọ ọ̀dọ̀, ó ti ṣẹrú, ó ti sin ènìyàn. Ṣé bí mo ti wá síyàn tó, ṣó yẹ kí ìyà máa jẹ mí? Ọlọ́run sì nífẹ̀ẹ́ rẹ. Ọlọ́run sì wà pẹ̀lú rẹ. Nígbà tí Ọlọ́run wà pẹ̀lú rẹ, ó ló ṣe rán mi sí ọ ní ìrọ̀lẹ́ yìí, ló ṣe rán mi sí ọ lọ́sàn-án yìí, ló ṣe rán mi sí ọ ní alẹ́ yìí. God loves you. Má ronú mọ́. Tó o bá ti ronú mọ́, ìbànújẹ́ ti tán. Bí àgbélébù rẹ bó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù Kristi lẹ́yìn. Ẹnìkan ṣoṣo ohun tó lè mú ìbànújẹ́ kúrò, òun náà ni Jésù Kristi. A sọ nípa àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Egypt. Ọlọ́run sọ fún pé mo fẹ́ o, mo pe ọmọ mi láti Egypt jáde wá. Ó fẹ́ wọn, ó pè wọ́n láti Egypt jáde wá. Ibo ní Egypt tiẹ̀? Ọlọ́run ní sọ fún ẹ lẹ́nu pé òun náà fẹ́ pè ẹ́ jáde láti Egypt tiẹ̀. Ó fẹ́ pè mí jáde láti Egypt tèmi. A ó tẹ̀síwájú nínú ẹsẹ̀ 5 lónìí. Hósíà orí 11 ẹsẹ̀ 5. Ó ní dáwọ́ ẹsẹ̀ 4. Mo fi okùn ènìyàn fà wọ́n àti ìdè ìfẹ́, mo sì rí sí wọn bí àwọn tí ó mú àjàkẹ́ kúrò lé ẹ̀rẹ̀kẹ́ wọn, mo sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn. Praise the Lord. Ọlọ́run fi okùn ìfẹ́ fà àwọn ọmọ Ísírẹ́lì. Okùn ìfẹ́ yẹn náà lèmi náà rán sí ọ lọ́wọ́ báyìí. Ìyìn tó dàbí ẹ̀dùn rẹ, tó dàbí ìṣòro rẹ, Ọlọ́run ní kó gbé sí ẹ̀gbẹ́ kan. Ọlọ́run sọ pé mo sì nífẹ̀ẹ́ rẹ. Bí ènìyàn bá kọ̀ ọ́ sílẹ̀, tí ó bá kórìíra rẹ, èmi sì ni Ọlọ́run rẹ, mo sì nífẹ̀ẹ́ rẹ. Bí ènìyàn ò bá tiẹ̀ rí ẹ mọ́, tẹ́nìyàn ò rí mi mọ́, Ọlọ́run sọ fún mi pé òun sì nífẹ̀ẹ́ mi, òun sì nífẹ̀ẹ́ rẹ. Bí ènìyàn bá ti gbàgbé rẹ, tí ènìyàn gbàgbé mi, Ọlọ́run sọ fún ọ wípé òun ò gbàgbé rẹ, òun nífẹ̀ẹ́ rẹ, òun nífẹ̀ẹ́ mi. Kí ló ń bá kiri? Ayé tí a wà yìí, ayé ogun ni. Ayé tí a wà yìí, ayé ẹ̀ṣẹ̀ ni. Ayé tí a wà yìí, ayé ìdojúkọ lóríṣiríṣi ọ̀nà ni. Ayé ìrẹ́jẹ, ayé ìgbóguntì, ayé ìbanilórúkọ jẹ́, ayé ká gbéni ṣubú ká má lè gbéni dìde, ayé ká pani lára. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Olúwa ní sọ fún ọ wípé mo sì nífẹ̀ẹ́ rẹ. Síbẹ̀síbẹ̀ Olúwa sọ fún mi pé òun sì nífẹ̀ẹ́ mi. Olórin wa kan kọ wípé bí àgbélébù rẹ bó wúwo bí kò wúwo, máa tọ̀ mí lẹ́yìn. Òun sì nífẹ̀ẹ́ rẹ títí tó fi máa kú. Mo sì nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n kò sí kú lójú ẹ̀. Kí ló ń là kọjá? Ọlọ́run pé àwọn ọmọ Ísírẹ́lì, ó lóun fìfẹ́ kó wọn jọ. Ní ẹsẹ̀ 4 yẹn, ó ní mo fi okùn fà wọ́n mọ́ra. Ǹjẹ́ wọn náà dúró kí Jésù fà ẹ́ mọ́ra?
Olúwa sọ pé òun tún gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn. Ǹjẹ́ wọn náà gbàgbọ́ pé ebi ò lè pa mí? Bí ènìyàn bá ní kébi pa ọ́, tí ènìyàn ní kébi pa mí, òun kọ́ ló dá mi, àwọn kọ́ ló dá ẹ. Èrò tinú rẹ ni kó yí padà pé àníṣe ebi ò lè pa mí, ìyà ò dẹ̀ lè jẹ mí. Àfi tí o bá mú èròkèrò kúrò lọ́kàn nífi Ọlọ́run tó lè ṣe nínú ayé rẹ. Tí mo bá mú èròkèrò kúrò lọ́kàn lọ́lọ́run tó lè fẹ́ràn mi. Nígbà tí ìbá méròkèrò kúrò lọ́kàn, báwo ni ẹ̀mí mọ́ Ọlọ́run ṣe fẹ́ ṣiṣẹ́ nínú ayé mi? Nígbà tí ìbá mú èròkèrò kúrò lọ́kàn, báwo ni olùrànlọ́wọ́ ṣe fẹ́ dìde sí mi? Bí mi ò bá mú èrò kúrò lọ́kàn, báwo ni ìbànújẹ́ ṣe fẹ́ jìnnà sí mi? Ṣùgbọ́n tí mo bá mú èrò kúrò lọ́kàn, ìbànújẹ́ máa sá, èròkèrò máa sá, ẹkún máa sá, ọfà máa sá, ìpọ́njú máa sá. Mo gbàdúrà fún wọn tó rí mi nírọ̀lẹ́, ìwọ tó ń wò mí báyìí, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ìsọjí tó ní kí n sọ fún pé mo sì nífẹ̀ẹ́ rẹ yẹn yóò padà sáyé rẹ, yóò sì ṣe ohun tó tọ́ fún ọ. Ayàn jẹ ni bá a ti yan àwọn ọmọ Ísírẹ́lì jẹ. Ayàn jẹ ni bá a ti yan àwọn ọmọ Ísírẹ́lì jẹ. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run fàánú gbà wọ́n. Ayàn mi jẹ ni bá a ti yan àwọn ọmọ Ísírẹ́lì jẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run gbà mí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹsẹ̀ 5. Òun kì yóò padà sí ilẹ̀ Egypt mọ́, ṣùgbọ́n ará Asiria yìí ni yóò jẹ ọba rẹ̀, nítorí wọ́n kọ̀ láti yí padà sí. Ìwọ náà má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́, má padà sínú èròkèrò mọ́, má padà sínú tó ń ròbí níbi mọ́. Yí èrò ọkàn rẹ padà. Kí ló mú wálé ayé tó àmọ́ yà? Kí ló dé tó wò wípé àfẹ́mí kò sí ẹlòmíràn? Ọlọ́run ní jẹ́ èmi nìkan. Tí o bá ti sọ pé àfẹ́mí, ó fi hàn pé o mọ ìjọ́ tó fẹ́ kúrò nínú ayé yìí. Ọlọ́run nìkan ní jẹ́ èmi nìkan. Mo rọ̀ ọ́ nírọ̀lẹ́ yìí, nínú iṣẹ́ ìsọjí ìrọ̀lẹ́ yìí, mo pè ọ́ nírọ̀lẹ́ yìí, yí èrò rẹ kadà pé Ọlọ́run sì ń jẹ́ Ọlọ́run síbẹ̀ fún ẹ. Èrò Ọlọ́run síbẹ̀ sì wà ní, ó sì ń ṣiṣẹ́ síbẹ̀. Ìwọ ló máa tú èrò ọkàn rẹ yí padà. Àwọn ọmọ Íjíbítì wọ́n ṣèkà títí ọba wọn tún mú wọn ṣèkà. Bẹ́ẹ̀ lọ́tà rẹ náà ń ṣèkà o. Ọ̀tá mi náà ń ṣèkà o. Bí kò kú lọ́tà rẹ ń sọ o. Bí kò ya wèrè lọ́tà rẹ ń sọ o. Bí kí n kú lọ́tà mi ń sọ o. Ṣùgbọ́n lónìí Ọlọ́run rán mi sí ọ. Oníròyìn ayọ̀ ní kí n ròyìn fún ọ wípé ìwọ kì yóò kú bí kò ṣe yíyè. Oníròyìn ayọ̀ ní kí n sọ fún ọ wípé èrò tí ọ̀tá rẹ ń rò lórí rẹ kò ní ṣẹ. Èrò tọ́ta ń rò lórí mi kò ní ṣẹ, kò ní ṣẹ, kò ní ṣẹ. Ìwọ náà wípé kò ní ṣẹ, láíláí kò ní ṣẹ. Èrò tọ́ta ń rò lórí mi kò ní ṣẹ, kò ní ṣẹ, kò ní ṣẹ. Èrò tọ́ta ń rò láyé mi kò ní ṣẹ. O nídìí àti sunkún mọ́, mi nídìí àti sunkún mọ́. Tí mo bá ti gbé ọ̀rọ̀ Ọlọ́run gbà wípé èrò ọ̀tá ti lọ lórí mi. Èrò tọ́ta ń lò lórí mi kò ní ṣẹ, kò ní ṣẹ láíláí, kò ní ṣẹ. Èrò tọ́ta ń lò lórí rẹ kò ní ṣẹ, kò ní ṣẹ láíláí, kò ní ṣẹ. Lórúkọ Jésù, èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ ọ lórí. Ìfẹ́ Ọlọ́run sí ọ, ìfẹ́ Ọlọ́run sí mi, ó dájú púpọ̀, ó dá mi lójú pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. Ebi ló ń pa ẹni, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Fi ẹnu rẹ bèrè, Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Olúwa mo ń wojú rẹ, ṣàánú fún mi. Ẹnu rí má fi sọ tí ò dá sí ayé rẹ mọ́. Ìwọ ló ń fi ẹnu yìí di ara rẹ. Ìwọ ló ń fi ẹnu yìí kó bá ara rẹ. Bàbá mi sọ pé òun nífẹ̀ẹ́ mi, ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run sọ fún pé òun ò rokú sí ẹ. Bí èèyàn bá ń rokú sí ẹ, òun kọ́ ló bí ọ. Béèyàn bá ro ìbànújẹ́ sí ẹ, òun kọ́ ló bí ọ. Ẹni tó dá ẹni tó bí ọ sọ wípé mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Bá mi ní sọ fún ọ, àdániwáyé ní kí n sọ fún ọ, mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Bó ti wù kéèyàn ronú tó, bó ti rò kí wọ́n robi sí ọ tó, ẹ̀mọ́ ní sọ fún ọ wípé mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Bí Ọlọ́run bá wá nífẹ̀ẹ́ rẹ̀, ǹjẹ́ ìwọ náà fẹ́ràn ọmọnìkejì rẹ̀? Bí Ọlọ́run bá nífẹ̀ẹ́ ìwọ àti èmi, ǹjẹ́ èmi náà fẹ́ràn ọmọnìkejì ni? Òun ló ṣe náà mi sí ẹ nínú ìsọjí ọjọ́ méje. Jẹ́ ká mú ẹyọ kan sí. Idà yóò sì máa gbé inú ìlú rẹ̀,
yóò sì run ìtìkú rẹ̀, yóò sì jẹ wọ́n run nítorí ìmọ̀ràn ara wọn. Oh God, praise the Lord, praise the Lord. Ó gbọ́ tí Ọlọ́run sọ fún ọ̀tá rẹ̀, gbogbo ẹni tó rokú sí ẹ, ó ní idà ò ní tán nínú ilé wọn. Verse 6 ló wí o, ó lèmi ó jẹ gbogbo ẹni tó ń bínú sí, ó lèmi ó jẹ wọ́n run. Ẹni tó ń bá ọjà Ọlọ́run ó jẹ wọ́n run, ẹni tó ń bínú sí mi Ọlọ́run ó jẹ wọ́n run. Kí wá lóde tó ń ronú, kí lóde tó ń sunkún? Ẹkún ò lè gbà á o, ayọ̀ nìkan ló lè gbà á o, èròkèrò ò lè gbà ẹ́ o. Má sọ̀rọ̀ kọ̀rọ̀ sí rẹ mọ́, pinnu lọ́kàn rẹ pé mo ti bọ́ lọ́wọ́ ìbànújẹ́, mo ti fi Jésù ṣọ̀rẹ́. Jésù nìkan ṣoṣo ló lè bá ṣọ̀rẹ́, Jésù nìkan ṣoṣo ló lè gbà, Jésù nìkan ló lè gbójúlé, Jésù nìkan ló lè tú ọ sílẹ̀, Jésù nìkan ló lè tú mi sílẹ̀. Wọ́n ní bí ayé ṣátá pẹ̀lú èṣù, ó ní èké, ó ní wọ́n ṣe lásán. Ayé lè máa gbógun, ènìyàn lè máa halẹ̀, ìwọ ni kò di Jésù mú, ìwọ ni kò di Jésù mú. Báwo ló ṣe dì mú? Olórin kan wípé di Jésù mú, ṣàgbẹ́kẹ̀lé, yìí ó gbà ọ́, ojú kò ní tì ọ́ rárá. Di Jésù mú, ṣàgbẹ́kẹ̀lé, yìí ó gbà mí, ojú kò ní tì mí. Ǹjẹ́ mo di Jésù mú ní tòótọ́? Tí mo bá di Jésù mú, báwo ni mo ṣe ń pè é? Nígbà tí mo bá sùn, báwo ni mo ṣe ń pè é? Nígbà tí mo bá jí, báwo ni mo ṣe ń pè é? Nígbà tí mo bá jáde, báwo ni mo ṣe ń pè é? Nígbà tí mo ń jẹun, báwo ni mo ṣe ń pè é? Irú ẹnu wo ni mo fi ń pe Jésù? Ọ̀nà wo ni mo ń gbà pe Jésù? Jésù ní kí n sọ fún ọ lónìí pé síbẹ̀síbẹ̀ pè mí. Tó o bá ti pè mí, mo ṣetán láti dá ọ lóhùn. Síbẹ̀síbẹ̀ wá mi. Tó o bá ti wá mi, èrò tiẹ̀ yí padà sí mi. Ènìyàn lè dá ọ, ṣùgbọ́n bàbá mi lòun fẹ́ràn rẹ, ó lòun sì nífẹ̀ẹ́ sí ọ, èmi ò lè dá ọ. Èèyàn lè dà mí, Jésù sọ fún mi pé síbẹ̀síbẹ̀ òun sì nífẹ̀ẹ́ mi, òun ò lè dà mí. Nígbà Jésù wá sọ fún mi pé òun ò lè dà mí, kí ló dé tí mo fi ń ro ohun ayé lásán? Kí ló dé tó fi ń ro ayé lásán? O ti ṣẹrú, o ti ṣọmọ ọ̀dọ̀, wọ́n ti gbá ọ sọ́tún, wọ́n ti gbá ọ sósì. Ṣùgbọ́n bàbá mi sì sọ wípé wá ń bì, èmi kì í ṣe bí ènìyàn ṣe máa ń ṣe. Tó o bá wo ìwé Genesis orí 6, onú Ọlọ́run bàjẹ́ nítorí pé ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ṣé ńgbà tí Ọlọ́run wá inú rẹ̀ bàjẹ́ tó dá ènìyàn, ìwọ wá tún ka ti ènìyàn sí? Mo rọ̀ ọ́ ní ìrọ̀lẹ́ yìí, ẹ̀yin àyànfẹ́ mi, mo rọ̀ yín ní ìrọ̀lẹ́ lórúkọ Jésù Kristi. Agbára tí máa mú ìbànújẹ́ kúrò, Olúwa kó mú kúrò. Ọlọ́run yóò di àwọn ọ̀tá rẹ̀. Ṣé orí ilẹ̀kùn tá a ti yẹn, tá a ti fún ọ, tá a ti fún mi? Ilẹ̀kùn yẹn ṣí o, ọ̀nà ayọ̀ yẹn ṣí o, ògo rẹ̀ jáde o. Ta lẹni tó lò ní rókò rẹ lò? Sọ fún mi pé irọ́ ló pa o, torí pé nǹkan ló dá ẹ. Ta ló ní ọ̀nà yóò tì mọ́? Sọ pé nǹkan ló dá ẹ. Ta ló lọ fẹ́ fìyà jẹ ọ́? Sọ pé nǹkan ló dá ẹ. Ta ló sọ wípé òun fẹ́ gbà ọ́, òun fẹ́ gbà ọ́ tó sì tún fìyà jẹ ọ́? Sọ pé Olúwa, ìwọ ló dá mi, nígbà tó dẹ̀ dá mi kò sí ẹnikẹ́ni níbẹ̀. Olúwa sọ fún ẹ ní verse 6, ó ní wò ó, ó lóun ó di ọ̀tá rẹ mọ́lẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ di ọ̀tá rẹ mọ́lẹ̀, ṣé ìwọ náà ò dèèyàn mọ́lẹ̀? Ṣé èmi náà ò dèèyàn mọ́lẹ̀? Ìsọjí ọjọ́ kejì, èyí tí a ń ṣe, ìjọ gbàgbọ́ nínú ìsọjí. Bó o bá wá gbàgbọ́, Ọlọ́run rán mi sọ ní ọjọ́ kejì yìí. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ẹ̀rí yóò tẹ̀lé ohun gbogbo tó fẹ́. Ògo Ọlọ́run yóò sì bú jáde. Àránù rẹ ò ní kú. Jẹ́ kí n mú ẹyọ kan sí. Àwọn ènìyàn mi sì tẹ̀ sí ìfàsẹ́yìn kúrò lọ́dọ̀ mi. Ṣé o gbọ́ mi? Bàbá mi fẹ́ràn rẹ. Ó ní o mọ́ fàsẹ́yìn kúrò lọ́dọ̀ mi. Má jẹ́ káwọn èèyàn fà ẹ́ sẹ́yìn kúrò lọ́dọ̀ mi. Èṣù ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ó kàn rò pé wọ́n ń sin Ọlọ́run ni. Ó láwọn èèyàn fà sẹ́yìn kúrò lọ́dọ̀ mi, fà sẹ́mu Hósíà orí 11. Ìgbà tí Ọlọ́run dá Ọlọ́run tó ìwọ náà wá fà sẹ́yìn bí. Ìgbà tí ìwọ náà ti di alágbára tán jọ wá fà sẹ́yìn bí. Ìgbà tó ti lẹ́nu ọ̀rọ̀ tán jọ wá fà sẹ́yìn bí. Ọlọ́run ní padà má fà sẹ́yìn. Ìtò ńlá kọjá ò ti jẹ́ ó fà sẹ́yìn. Èyí tí mò ń là kọjá ò ti jẹ́ ń fà sẹ́yìn. Ó tún sọ nínú fà sẹ́yìn yẹn wípé bí ó tilẹ̀ ṣe pé wọ́n pè wọ́n sí ọ̀gá ògo jùlọ, wọn kò jùmọ̀ gbéga. Àwọn èèyàn mi sì ti tẹ̀ sí ìfàsẹ́yìn kúrò lọ́dọ̀ mi. Bí ó tilẹ̀ ṣe pé wọ́n pè wọ́n sí ọ̀gá ògo jùlọ, wọn kò sì jùmọ̀ gbéga. Máa gbé Ọlọ́run ga ní gbogbo ìgbà. Máa fi ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà.
má jẹ́ kí ọ̀rọ̀ ènìyàn má jẹ́ kó fà ẹ́ sẹ́yìn. Má jẹ́ kí ìṣe ènìyàn má jẹ́ kó fà ẹ́ sẹ́yìn. Má jẹ́ kí ìwà ènìyàn má jẹ́ kó fà ẹ́ sẹ́yìn. Wọ́n fẹ́ pa ẹ́ ni o. Wọ́n fẹ́ bògo rẹ jẹ́ ni o. Wọ́n fẹ́ tilẹ̀kùn máàánú rẹ ni o. Wọ́n ti wò wípé ó ti mọ ibi tó wíìkì sí. Wọ́n ti mọ ibi tí mo wíìkì sí. Mo gbàgbọ́ wípé lónìí gbogbo ìwọ tó ti rí mi, gbogbo ìwọ tó máa lọ́fù, gbogbo ìwọ tó máa láìkì, mo gbàgbọ́ pé Jésù wà pẹ̀lú rẹ o. Ní orúkọ Jésù Kristi, èyí tó gbọ́ lénìí, ẹ̀mí Ọlọ́run sọ pé má fà sẹ́yìn. Má fà sẹ́yìn. Má jẹ́ kí ènìyàn ẹlẹ́ran ara kó fà ẹ́ sẹ́yìn. Má wo ẹ̀yìn. Don't look back. Move forward. Don't ever look back. Move forward. Don't ever look back. Move forward. Tó o bá ti move forward, nígbà náà ni ògo Ọlọ́run ó sì farahàn nínú ayé rẹ̀. Ọba tí ń sọ ogun di ògo, lónìí yóò sọ ogun rẹ di ògo. Ọba tó ń sọ ẹkún di ẹ̀rín, lónìí yóò sọ ẹkún rẹ di ẹ̀rín. Ọba tó ń sọ ìbànújẹ́ di ayọ̀, lónìí yóò sọ ìbànújẹ́ ìwọ àti èmi di ayọ̀. Wàá rí ògo rẹ lò, ọ̀rọ̀ rẹ yóò sì dayọ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká gbọ́ orin yìí ká wá lọ nínú àdúrà. Gbọ́ orin yẹn. Orin ìsọjí ló ń gbọ́ yẹn. Wá yanjú ọ̀rọ̀ ayé mi kí n sì bọ́ lọ́wọ́ ogun. Yóò yanjú ọ̀rọ̀ ayé rẹ̀ ó sì bọ́ lọ́wọ́ ogun. Gbogbo tó sọnù kó wá. Ọ̀rọ̀ mi já yanjú o kí n sì bọ́ lọ́wọ́ ogun. Ọ̀rọ̀ mi á yanjú o, máa bọ́ lọ́wọ́ ogun. Lórúkọ Jésù. Ọ̀rọ̀ mi á yanjú o, máa bọ́ lọ́wọ́ ogun. Ilẹ̀kùn ayọ̀ tó ti ti àṣẹ, ire gbogbo tó sọnù á wá. Ọ̀rọ̀ mi á yanjú o, máa bọ́ lọ́wọ́ ogun. Ẹ̀yin ọmọ ayé mi tó sé mi mọ́. Ó ní kí n má débi gíga lórúkọ Jésù ẹ máa wo. Ísírẹ́lì borí odi Jẹ́ríkò kọjá. Wọ́n dá ṣẹ́gun nípa rẹ̀, ogun ayé mi orí rẹ̀ ni mo gbà kọjá lọ. Ogun tó ní má gòkè, tó ní má kọjá. Ogun tó ní má lọ àlùyọ lórí rẹ̀ ni mo gbà lọ. Ogun tó ní má kọjá, ogun tó ní má lọ àlùyọ lórí rẹ̀ ni mo gbà lọ. Lórí rẹ̀ ni mo gbà lọ. Lórí rẹ̀ ni mo gbà lọ. Ogun ayé mi rọrùn, orí rẹ̀ ni mo gbà kọjá. Mo dá ṣẹ́gun lórí rẹ̀ ni mo gbà lọ. Lórí rẹ̀ ni mo gbà lọ. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá. Ogun tó ní má lọ àlùyọ lórí rẹ̀ ni mo gbà lọ. Ogun tó bá mi dé tí mo lọ fà ìmọ̀kan mi tú. Gbogbo ogun tó bá mi dè tí mo fà ìmọ̀kan bá mi tú. Ogun tó bá mi dé tí mo lọ fà ìmọ̀kan mi tú. Ogun tó ti dè tí mo fà ìmọ̀kan tú. Iná Ọlọ́run, ẹ̀mí mímọ́, bá ń dè ládè pa. Ogun tí ó ti bá mi dè tí mo fà ìmọ̀kan tú. Iná Ọlọ́run o, ẹ̀mí o. Iná Ọlọ́run o, bá mi dè ládè pa. Bàbá lẹ́ni bá ò bàbá ní ṣe ló yẹ ká padà Ṣé o ń gbọ́ orin àdúrà yẹn o? Orin tó yẹ kó o máa gbọ́ nìyẹn o. Nígbà tí ènìyàn bá rò pé ó ti tọ́ fún ọ. ẹ̀yọ̀wọ́ ò lọ́rọ̀ mi. Gbogbo òkùnkùn àgbáyé o, ẹ̀yọ̀wọ́. Ẹ yọwọ́ lọ́rọ̀ mi. Ẹ̀yọ̀wọ́ yín. Ẹ̀yọ̀wọ́ ò lọ́rọ̀ Òbí ṣóni méje o. gbogbo òkùnkùn àgbáyé o, ẹ̀yọ̀wọ́. Ọwọ́ tó ń dí mi lọ́wọ́ Jésù. Ọwọ́ tó ń dí mi dúró. Ọwọ́ tó ń dí mi lọ́wọ́ Jésù, ọwọ́ tó ń dá mi dúró. Kìnì wọ́n yẹ Júdà, fámi fàwọn ya kọ́ máa ṣe sí mọ́. Ọwọ́ tó ń dí mi lọ́wọ́ Jésù, ọwọ́ tó ń dá mi dúró. Ọwọ́ tó ń dí mi lọ́wọ́ Jésù, ọwọ́ tó ń dá mi dúró. Ìlú ẹ̀yà Júdà, bá mi fi ọkọ̀ ṣe sí mọ́. Má ṣe dá mi ní bùkátà ní olórí ayé. Lórúkọ Jésù Kristi. Má jẹ́ kó dìgbà sáyọ̀ bèrè kọ́lọ́run ìdàkóso bá mi ṣe. Bọ́ má fọwọ́ lẹ́rán torí ọ̀rọ̀ mi. Má wò mí níran Elédùmarè. Má jẹ́ káyé bèrè kọ́lọ́run mi dá. Jàre wá bá mi ṣe. Má fọwọ́ lẹ́rán nítorí Ó bá ọ̀rọ̀ mi. dákẹ́ ẹnu ayọ̀ mi. Má wò mí níran Má bèrè pé Elédùmarè. kọ́lọ́run mi ò lágbára yìí. Má jẹ́ ká
mi dá, jàre wá bá mi ṣe. Akọ́nírò ọ̀rọ̀ rẹ pírọ̀ ayọ̀ la máa gbọ́ lágbọ́n àwọn olódodo. Oh yes. Sọ̀bànújáde wọ̀ mí o bàbá. Sọ̀bànújíjẹ mi o. Sókè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀. Bínú mi bá dùn, máa ráyè sí ọ. Sọ̀bànújáde wọ̀ mí o bàbá. Sọ̀bànújáde wọ̀ mí o bàbá. Sọ̀bànújáde wọ̀ mí o bàbá. Ọlọ́run mi. Sókè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀. Pẹ̀tẹ́lẹ̀ pátápátá. Bá dùn, máa ráyè sí ọ. Ẹni tí ní ọgbọ̀n mi rọ́rọ̀ tó. Sọ̀bànújáde wọ̀ mí o bàbá. Abiyamọ rere làwọn tó bí mi, wọ́n gbìyànjú ṣùgbọ́n apá wọn kò ká. Ẹ̀mí mímọ́ tó bá mi ṣe, ìwọ ló bá mi kọ̀yànú. Ọlọ́run mi mo kí ọ tó kọ̀yànú láyé mi. Ìyá tó bí mi gbìyànjú títí kó lè bá mi kọ̀yànú. Bàbá tó bí mi gbìyànjú títí kó lè bá mi kọ̀yànú. Ẹ̀mí mímọ́ ṣe o, ìwọ ló bá mi kọ̀yànú. Bàbá tó bí mi gbìyànjú títí wọn kò lè bá mi kọ̀yànú. Ìyá tó bí mi gbìyànjú títí wọn kò lè bá mi kọ̀yànú. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀yin ló bá mi kọ̀yànú. Tó bá rí bẹ́ẹ̀, kó tá má padà dá láṣẹ. Lórúkọ Jésù mọ́jọ́ tó padà dá láṣẹ. Lórí ọmọ, lórí ọkọ èyí tí mo ní. Kó tá má padà dá láṣẹ. Ìwọ náà wí tiẹ̀. Padà dá láṣẹ. Nínú ilé mi. Kó tá má padà dá láṣẹ. Lórí ọmọ èyí tí mo ní. Kó tá má padà dá láṣẹ. Ẹ̀bùn kan fẹ́ fún Sátánì lójoojúmọ́ ni wọ́n sì máa fún. Bẹ́ẹ̀ni, Ó yẹ kí wọn náà ó lè fún. Èmi náà fún. Ẹ̀bùn kan fẹ́ fún Sátánì lójoojúmọ́. Ó lè dín kó má gbàṣì ọ́ lẹ́nu mi. Ọlọ́run mi tó ní ògo yóò sì máa gbogbo lọ. Ẹ̀bùn kan fẹ́ fún Sátánì lójoojúmọ́. Ó lè dín kó má gbàṣì ọ́ lẹ́nu mi. Àwàyà aláìlérò ni. Ọlọ́run mi tó ní ògo yóò sì máa gbogbo lọ. Bẹ́yìn tútù bá ti bọ́ lòkúta, ó di dandan kẹwàá rẹ̀ kó bá ìtọ́. Bẹ́ẹ̀ni o. Ogun ayé mi tó bá ti bọ̀ lulẹ̀ lórúkọ Jésù mi ò lè mú ọ. Á dára fún ẹ. Wàá rògbòlò. Ilẹ̀kùn àánú á ṣí. Ọkàn rẹ̀ ó balẹ̀. O ò ní sunkún mọ́. Lórúkọ Jésù. Ó jábọ́. Ó jábọ́. Ó jábọ́ ní òru mọ́. Ó jábọ́. Ó jábọ́. Ó jábọ́ ní òru. Ìbànújẹ́ ayé rẹ̀. Ó jábọ́ ní òru. Ó jábọ́. Ó jábọ́. Ó jábọ́ ní òru. Ó jábọ́. Ó jábọ́. Ó jábọ́ ní òru mọ́. Ó jábọ́. Ó jábọ́. Ó jábọ́ ní òru. Ìbànújẹ́ ti gbàgbé rẹ̀. Ó jábọ́ ní òru mọ́. Gbogbo etí tó ń gbọ́ mi pátápátá. Gbogbo etí tó ń gbọ́ mi pátápátá. Ẹ̀sùn àsọtẹ́lẹ̀ yìí sínú ayé mi. Ìbànújẹ́ rẹ̀ jábọ́. Bí kò sí léye, èmi lè máa ròyìn iṣẹ́ Olúwa. Èmi tó kú, èmi lè rè é. Èmi lè máa ròyìn iṣẹ́ Olúwa. I no go die, I no go because of Jesus, I no go die. I no go die, I no go die because I no go die o. Because of Jesus, I no go die. Kí o máa fi ọwọ́ rẹ̀ lé ibi jìnnà. Ọwọ́ méjèèjì ní kí ẹ fi lé. Máa fọwọ́ rẹ̀ lé ibi jìnnà. Lórúkọ Jésù a kò sì ní rí bí. Máa lé ibi jìnnà. Ó jìnnà sí mi rere. Ó jìnnà sí ìbànújẹ́ jìnnà sí mi tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ikú ọmọ jìnnà sí mi rere. Ó jìnnà sí mi rere. Ó jìnnà sí ikú ọmọ jìnnà sí mi tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Máa lè jìnnà lọ́dọ̀ ẹgbẹ́ yẹn. Ikú ọmọ jìnnà sí mi rere. Ikú ọmọ jìnnà sí mi dání. Ikú ọmọ jìnnà sí mi dé. Orí ìbànújẹ́ lórí ẹbí mi kankan láyé. Ikú ọmọ jìnnà sí mi dé. Ikú ọmọ jìnnà sí mi rere. Tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ikú ọmọ jìnnà sí mi rere. Ohun tẹnikẹ́ni sọ níbi lórí mi o. Oníṣẹ́. Èpè yóò wù tọ̀tà bá ṣẹ́ torí ọmọ mi. Oníṣẹ́. Ọ̀rọ̀ tọ̀tà bá wí torí ọkọ mi. Oníṣẹ́. Èpè tọ̀tà bá ṣẹ́ torí iṣẹ́ mi. Oníṣẹ́. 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 Èpè tọ̀tà bá ṣẹ́ torí mi o. Oníṣẹ́. Ọ̀rọ̀ tọ̀tà bá wí torí ayé mi.
ṣẹ. Oníṣẹ́. Ibi tí ọ̀tá bá ṣẹ́jẹ́ lára mi o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ ká gbàdúrà méje bá a ṣe gbà ní àná. Ṣé ìwọ wà ń bí? A fẹ́ gbàdúrà báyìí. Ó yá, ó porúkọ Jésù. Olúwa o, gbogbo ogun asọ́nídèrú ẹ̀yìn nínú ìgbédìde ọ̀tún. Olúwa pín wa níyà ní orúkọ Jésù. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ogun asọ́nídèrú ẹ̀yìn, ẹ̀mí mímọ́ ó yá pín wa níyà. Gbogbo ogun asọ́nídèrú ẹ̀yìn ó yá pín wa níyà lórúkọ Jésù. Olúwa pín wa níyà. Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹni tó ń sọ mi láti mú mi, gbogbo ẹni tó ń sọ mi láti ṣe mí níbi, lórúkọ Jésù ó yẹ kú. Gbogbo ẹni tó ń sọ mi láti ṣe mí ní ibi, nítorí pé Olúwa sọ pé òun ti nífẹ̀ẹ́ mi. Gbogbo ẹni tó ń sọ mi láti ṣe mí ní ibi, ní orúkọ Jésù ó yẹ jáde láyé. Ó yẹ àdúrà ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń sọ mi láti ṣe mí ní ibi, lórúkọ Jésù ó yẹ kú. Ó yẹ kú, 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 ó yẹ kú. Gbogbo ẹni tó ń sọ mi láti ṣe mí ní ibi, lórúkọ Jésù ní ọjọ́ ìsọjí kejì ó yẹ kú. Jésù Kristi Olúwa wa. Gbogbo ìgbìmọ̀ tó ń retí àti dá mi dúró, Olúwa tú wọn ká. Gbogbo ìgbìmọ̀ tó ń retí àti gbé mi ṣubú, gbogbo ìgbìmọ̀ tó ń retí àti pa mí lẹ́kún, lórúkọ Jésù Kristi Olúwa ẹ ṣèdájọ́ wọn. Gbogbo ìgbìmọ̀ tó ń retí àti pa mí lẹ́kún, gbogbo ìgbìmọ̀ tó ń retí àti pa mí lẹ́kún, gbogbo ìgbìmọ̀ tó ń retí àti ṣe mí níbi, lórúkọ Jésù Olúwa dá wọn náà sun wọn. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristi. Gbogbo ìgbìmọ̀ tó ń retí àti pa mí lẹ́kún, gbogbo ìgbìmọ̀ tó ń retí àti dá mi dúró, Olúwa finá tú wọn ká, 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 tú wọn ká. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ gbàdúrà. Ọwọ́ ayé tó ń pa mí díẹ̀díẹ̀, tó ní mi ò ní rọ́nà lọ, tó sọ olóore di ọ̀tá mi. Ọwọ́ ayé tó ń pa mí díẹ̀díẹ̀, tó dènà àti jẹ mi. Ọwọ́ ayé tó ń pa mí díẹ̀díẹ̀, tó dènà olóore mi. Ọwọ́ ayé tó ń pa mí díẹ̀díẹ̀, tó dènà aláàánú mi. Ọwọ́ ayé tó ń pa mí díẹ̀díẹ̀, tó ní mi ní rọ́nà àbáyọ, lórúkọ Jésù irú ọwọ́ náà ó yá jáde. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ ayé tó ń pa mí díẹ̀díẹ̀, tó ní mi ní rọ́nà lọ, ó yá jáde, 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 jáde. Máa kú, máa kú, máa kú, máa kú. Ọwọ́ ayé lára mi ó yá jáde ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo ogun adákẹ́pani, gbogbo ogun adákẹ́pani tí a ti máa wò pé ó jẹ́ntù ni, yóò dẹ̀ máa pa ènìyàn. Gbogbo ogun adákẹ́pani tí mo mọ̀ tó sì wò pé òun fẹ́ pa mí, irú ogun bẹ́ẹ̀ lónìí ó yẹ kú dànù. Ó yá àdúrà ní orúkọ Jésù. Gbogbo ogun adákẹ́pani etí mo mọ̀ etí mi ò mọ̀, ó yẹ máa kú báyìí. Ẹ máa kú, ó yẹ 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 máa kú. Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo ohun tí mo ti jẹ mọ́ oúnjẹ tí wọ́n ní kó gba ẹ̀mí mi, gbogbo ohun tí mo ti jẹ mọ́ oúnjẹ tí mo ti mú mọ́ mi, tó ní kó gba ẹ̀mí mi, tó wà nínú omi ara àti ẹ̀jẹ̀ mi, ó yá oró rẹ̀ ó yá jáde lára mi. Gbogbo ohun tí mo ti jẹ tí wọ́n ní kó gba ẹ̀mí mi, lórúkọ Jésù mo pọ̀ oró rẹ̀ dànù. Ọlọ́run o, gbogbo tí mo ti jẹ tán ní kó gba ẹ̀mí mi, lórúkọ Jésù mo pọ̀ oró rẹ̀ dànù. Mo pọ̀, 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 mo pọ̀. Jésù Kristi Olúwa wa. Olúwa mú mi kúrò ní ìkóríta mo ti gbọ́ ọ̀ràn. Mú mi kúrò ní ìkóríta mo ti gbọ́, mú mi lọ sí ìkóríta mo ti ṣe. Gbogbo ìlérí ọjọ́ tó ti pẹ́ tó ti yẹ kó ṣẹ lórí mi tí ò ṣẹ, ó yá mú mi kúrò ní oríta rẹ̀ lórúkọ Jésù, orúkọ Jésù,
orúkọ Jésù. Ìkórìtà mo ti gbà, Olúwa mú mi kúrò lórí rẹ̀. Ìkórìtà ó ti ṣe é ṣe, ó yá mú mi lọ síbẹ̀. Ìkórìtà mo ti gbà, ó yá mú mi kúrò lórí bẹ̀. Ìkórìtà ó ti ṣe é ṣe, ó yá mú mi lọ síbẹ̀. Ó yá mú mi lọ, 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 mú mi lọ, ó yá mú mi lọ. Jésù Kristi Olúwa wa. Agbára tí máa ń fún ènìyàn ní ibi tí èèyàn ó ti lu agbára. Agbára tó gba ayé mi kúrò níbi téèyàn ti lè ṣe agbára. Agbára ni. Béèyàn bá ti ní agbára tán, ó lè lu agbára yẹn. Ṣùgbọ́n tó bá kúrò níbi tó ti lè lu agbára, èèyàn ti já sásán ni. Agbára tó mú mi kúrò níbi tí mo ti lè lu agbára, ó yá irú agbára bẹ́ẹ̀ lónìí, ó yá ṣòfò dànù. Ó yá ṣòfò, ó yá ṣòfò, ó yá ṣòfò. Agbára tó mú mi kúrò níbi tí mo ti lè lẹ́nu ọ̀rọ̀, ó yá tó ní mi ní lẹ́nu ọ̀rọ̀, ó yá irú agbára bẹ́ẹ̀, ó yá ṣòfò, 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 ṣòfò. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo ìlàkàkà mi tọ̀sán tòru tí ọ̀tá sọ pé òun fẹ́ fi ṣòfò, ó yá ní orúkọ Jésù, ìlàkàkà mi yẹn ó yá máa mú èrè fún mi. Gbogbo àsìkò tí mo ti fi ṣòfò lónìí, Olúwa dá padà fún mi. Gbogbo àkókò tí mo ti fi ṣòfò ní orúkọ Jésù Kristi, ó yá dá padà. Gbogbo àkókò tí mo ti fi ṣòfò lórí ènìyàn lónìí, orí ọ̀fẹ́ rẹ̀ ó yá dá padà, dá padà, dá padà, dá padà, dá padà fún mi ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wípé orí ọ̀fẹ́ tó sọnù lára Jésù Kristi, orí ọ̀fẹ́ ìgbà kan tó ti bọ́ sọnù lọ́wọ́ mi, orí ọ̀fẹ́ ìgbà kan tó ti bọ́ sọnù lọ́wọ́ mi tí mo sunkún rẹ̀, Olúwa dá padà. Orí ọ̀fẹ́ mi tó ti sọnù, ó yá dá padà. Ṣé bí wọ́n lọ sọ pé o nífẹ̀ẹ́ mi? Orí ọ̀fẹ́ tó ti bọ́ sọnù lọ́wọ́ mi nípa ìmọ̀ kan, ó yá dá padà, dá padà, dá padà. Orí ọ̀fẹ́ tó ti bọ́ sọnù nínú ayé mi, ó yá dá padà. Lórí ọmọ mi, ó yá dá padà. Orí ọ̀fẹ́ tó ti bọ́ sọnù lọ́wọ́ rẹ lórúkọ Jésù, Olúwa dá padà. Gbogbo ẹni tó pèrò láti sọ sínú ìnira, gbogbo ẹni tó pèrò láti sọ sínú ìnira, Olúwa gba ẹ̀mí wọn. Gbogbo ẹni tó pèrò láti sọ mí sínú ìnira, ó yá gba ẹ̀mí wọn ní orúkọ Jésù Kristi. Agbára tó fi ọ́ ré láìṣẹ̀ láìrò, agbára tó fi mí ré láìṣẹ̀ láìrò, irú agbára bẹ́ẹ̀ lónìí iná Ọlọ́run ó yá jó. Agbára tó fi ọ́ ré láìṣẹ̀ láìrò, agbára tó fi mí tó sọ̀rọ̀ mi láìṣẹ̀ láìrò, irú agbára bẹ́ẹ̀ lónìí iná Ọlọ́run jó. Agbára náà ó yá kó kú dànù. Ní orúkọ Jésù Kristi, gbogbo agbára tó ń tako ìlérí Olúwa lára mi, ó yẹ kú. Agbára tó yóò jẹ́ kí ìlérí ó ṣẹ lára rẹ, ó yá kó kú báyìí, ó yá kú, ó yá kú. Agbára tó lòun ní jẹ́ kí ìlérí ó ṣẹ, agbára tó ní mi ò ní rógo mi lò, agbára tó ní ẹrú ni màá ṣe gbẹ̀yìn, agbára tó ní ọmọ ọ̀dọ̀ ni wàá ṣe, agbára tó lòun ní jèrè àdúrà, agbára tó lòun ó fàdúrà yẹn ṣòfò, agbára tó ti fàkókò mi ṣòfò tẹ́lẹ̀, lórúkọ Jésù irú agbára bẹ́ẹ̀ máa jóná. Agbára tó ń wá ìgò mi láti dè lọ́nà, agbára tó ń wá ayọ̀ mi láti dè lọ́nà, agbára tó ń wá ìṣerere mi láti dè lọ́nà, irú agbára bẹ́ẹ̀ lónìí iná tó dàpọ̀ mọ́ àrá ẹ máa jó wọn run. Jésù Kristi Olúwa wa, ayé ò gbọ́dọ̀ fi kú òjijì gbà mí, ayé ò gbọ́dọ̀ fi kú òjijì gbó rere lọ́wọ́ mi, ayé kò ní fi kú òjijì gbó rere lọ́wọ́ rẹ, ayé ò ní fi kú òjijì gbó rere lọ́wọ́ rẹ,
ayé ò ní fi kú òjijì gbọ́n rere lọ́wọ́ mi ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù, Olúwa, gbogbo rere tó ti sọnù lọ́wọ́ mi ó yẹ ẹ dá padà. Èní ni ọjọ́ kejì ìsọjí yìí, ó yẹ ẹ dá padà. Ẹ dá padà. Gbogbo rere tó ti sọnù lọ́wọ́ mi ó yẹ ẹ dá padà. Ní kíákíá, torí pé ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ̀yin tẹ́ ẹ bá àwọn ọmọ Ísírẹ́lì tẹ́ ẹ fà wọ́n jáde ní aginjù. Gbogbo ògo tó ti sọnù ẹ dógo mi padà. Gbà mí lọ́wọ́ ogun, gbógun lọ́wọ́ mi. Gbà mí lọ́wọ́ ogun kógun pọ̀ láyé mi. Lónìí, gbà mí lọ́wọ́ ogun, gbà mí lọ́wọ́ ogun, gbógun lọ́wọ́ mi, gbà mí lọ́wọ́ ogun, gbógun lọ́wọ́ mi. Jésù Kristi Olúwa wa. Májẹ̀mú àìmọ̀ wo ló fẹ́ fi ọmọ mi ṣe ẹ̀san? Májẹ̀mú àìmọ̀ wo òun ló fẹ́ bà ayé mi jẹ́? Lórúkọ Jésù, májẹ̀mú rẹ̀ Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Májẹ̀mú àìmọ̀ wo ló fẹ́ bà ògo mi jẹ́? Ipe kí n kú tògótògó. Májẹ̀mú àìmọ̀ wo ló sọ pé ò ní bímọ? Májẹ̀mú àìmọ̀ wo ló ẹrú ló máa ṣe kú? Májẹ̀mú àìmọ̀ wo ló sọ pé ò ní rí nǹkan rere ṣe? Májẹ̀mú àìmọ̀ wo ló ní mi ò ní rí nǹkan rere ṣe? Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá kó parẹ́. Gbogbo sìgìdì ayé tó dúró ní ìkóríta ìṣògo mi, iná jẹ jáde. Gbogbo sìgìdì ayé ó yá tó dúró ní ìkóríta ìṣògo mi, ó yá iná lé jáde. Gbogbo sìgìdì ayé tó dúró ní ìkóríta ìṣògo mi, ó yá iná jó. Ọfà tí ò lọ́jú àti jáde tí ọ̀tá fi sinmi lára. Ọfà náà ní ká ná kàtàkàtórì kan náà. Ọfà náà ní ká jẹ kàtàkàtórì kan jẹ. Ọfà wo láyé fi sí ọ lára? Ọfà náà ní kó máa gbàdúrà kó má ti rọmọ bí. Ọfà wo láyé fi sí ọ lára? Kó o gbọ́jà kalẹ̀ kó o mọ́ tà. Ọjà wo láyé fi sí ọ lára? Kí olùrànwọ́ má dìde. Ọjà wo ni ayé fi sí ọ lára? Gbogbo ọjà òkùnkùn tí ayé fi sí ọ lára pé kí ọ̀nà dí, ó yá iná bọ́ jáde. Àṣírí ìgbédìde lórúkọ Jésù, Olúwa tú lé ẹ lórí. Àṣírí ìgbédìde, Olúwa tú lé mi lórí. Ó yá tú lé mi lórí. Àṣírí ìgbédìde, ó yá tú lé mi lórí. Ó yá tú lé mi lórí. Ó yá tú lé mi lórí. Àṣírí ìgbédìde, ó yá tú lé mi lórí. Àṣírí ìgbédìde, ó yá tú lé mi lórí. Àṣírí ìgbédìde, ó yá tú lé mi lórí. Gbogbo ẹni tó ti ṣẹ̀ tó lóun ó da òun ò ní dáríjì ọ́. Lónìí, ẹ̀mí mọ́ wọnú rẹ̀. Gbogbo ẹni tó ti ṣẹ̀ tó lóun ní jẹ́ kó ránà lọ. Gbogbo ẹni tí mo ti ṣẹ̀ tó lóun ní dáríjì mi, ẹ má wọnú rẹ̀. Ohun tuntun tí ò ṣẹlẹ̀ rí nínú oṣù yìí, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Ohun rere tí ò tí ì ṣẹlẹ̀ rí nínú ayé mi lórí àwọn ọmọ mi, mo bẹ̀rẹ̀ sí í ṣe báyìí. Àrà rere tí ò tí ì fọhùn, ó yá kó máa fọhùn nínú ayé mi. Ògo mi tí ọ̀tá gbé mi, ó yẹ pọ̀. Àánú mi tí ẹ gbé mi, ó yẹ pọ̀. Ògo àwọn ọmọ mi tí ọ̀tá gbé mi, ó yẹ pọ̀. Ògo tiẹ̀ náà tí ìkà gbé mi, ó yá kó pọ̀. Ògo rẹ tí ọ̀tá gbé mi ní orúkọ Jésù, ó yá wọn pọ̀. Ìlérí rẹ tí ọ̀tá gbé mi, ó yá kó pọ̀. Ìṣeré rẹ tí ọ̀tá gbé mi, ó yá kó pọ̀. Àánú rẹ tí ọ̀tá gbé mi, ó yá kó pọ̀. Àánú mi tí ọ̀tá gbé mi, ó yá kó pọ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í lọ sóde ìbànújẹ́. Láti òní lọ mo kọ ìbànújẹ́ o. Lórúkọ Jésù. Gbogbo ìbànújẹ́ tó bá mi sùn, tó bá mi jí, ó yá parẹ́. Ìbànújẹ́ tó bá wọn wọ̀nyí sùn, ó yá máa jóná, ẹ máa jóná. Lórúkọ Jésù Kristi. Ògo rẹ̀ ó fọhùn. Gbogbo àwọn ọmọ wa lónìí, Olúwa dáwọ́lé wọn. Ẹ̀yin ọmọ yẹn lọ ṣe rere. Gbogbo ẹ̀yin ọmọdé yẹn lọ ṣe rere. Ètò rákòrò ò ní rìn wọ́n ná. Ètò rìn ẹ̀ ní rìn wọ́n gbó. Orí ẹ̀yin ọmọ yìí ò ní gbàbọ̀dẹ̀. Gbogbo ẹ̀mí tó sọ̀kalẹ̀ tó ń wọnú ayé àwọn ọmọ, tí ọmọ tó fẹ́ fi máa pa ọmọ lẹ́kún. Gbogbo ọ̀tá tó, gbogbo ẹni tó ń sunkún lórí ọmọ, ó yá gba ayọ̀ rẹ padà lórí ọmọ. Gbogbo ọmọ tó ti dìdàkudà,
ẹ̀mí ó yá lọ tú wọn sílẹ̀. Gbogbo ọmọ tá a dè nígbèkùn ó yá lọ tú wọn sílẹ̀. Ó rí ilé ayé tẹ́ wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n jáde, ẹnìkan lọ́mọ ohun àwọn jọ ń rìn lọ ni, ó ò dẹ̀ mọ́ bọ́mọ yẹn ṣe jáde. Ó yẹ gbogbo ọmọ tí ọ̀tá ti gbé pamọ́, ó yẹ máa tú wọn sílẹ̀. Gbogbo ọmọ tí ìkà ti gbé pamọ́, ó yẹ máa tú wọn sílẹ̀. Gbogbo ọmọ tí ayé ti gbé pamọ́, ó yẹ tú wọn sílẹ̀. Gbogbo ẹ̀mí burúkú ti wọnú ẹ̀yin ọmọ yìí, ó yẹ máa kúrò. Ẹ̀yin ọmọ yìí lọ máa ṣe rere. Ogún ẹ̀yin ọmọ yìí kó máa jáde. Ẹ̀mí burúkú kó jáde nù ní. Ẹ̀yin ọmọ yìí ò ní kú o. Ẹ ṣe rere lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin arìnrìn àjò. Ìrìn àjò tẹ́ ẹ rìn, èyí tó ń lọ lọ́wọ́, èyí tó ń bọ̀. Ní gbogbo ìrìn àjò tẹ́ ẹ bá rìn, ó yá gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú àjò, ó yá ẹ padà sílé láyọ̀ àti àlàáfíà. Gbogbo ẹ̀yin arìnrìn àjò ẹ padà sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ ní tàjògbé sájò ajínigbé ò ní gbé yín. Orí yín ò ní gbàbọ̀dé, mọ́tò yín ò ní wọgbó. Àsìtàbò ò ní bá yín. Bẹ́ẹ̀ ti jáde láyọ̀ tẹ́ fi lé yín sílẹ̀, ó yá ẹ padà lọ́mọ wọnú lé yín. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń tajà, ó yẹ lọ máa tà. Ìwọ aláìsàn, irú àìsàn wo ló ń ṣe ọ́? Ó yẹ lọ gbàlà, lọ rí gbàlà, lọ rí gbàlà, lọ rí wòsàn, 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 lọ rí wòsàn. Ní orúkọ Jésù a tú ọ sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú, tí ọ̀tá fẹ́ dènà yín, ẹnikẹ́ni tó lòun fẹ́ dènà ìwọ tó ń ṣàánú yìí, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kó fi kú ṣèfà. Gbogbo ẹ̀yin tẹ́ ní iléeṣẹ́ yóò yá dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìbànújẹ́ ọkàn, ìbànújẹ́ ó yá parẹ́. Ògo rí ó fọhùn. Ẹ̀yin aláìsàn, ó yẹ gba ìtúsílẹ̀. Ìwọ àgàn, ó yá lọ finú ṣoyún. Ìwọ aláboyún, ó yá lọ bí wẹrẹ. Ògo mi tá a ti gbà, ògo rẹ tá a ti gbà. Ẹni tó ń lo ògo yẹn, mo gba ògo yẹn padà. Gba ògo rẹ padà. Lọ rí ògo rẹ lò. Ògo rẹ ó sì fọhùn. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àpáta ayérayé ẹni bíi sádi. Ọba tó ní wákàtí àkókò yìí. A gbé ọ̀gá nítorí pé ìwọ máa ń gba àdúrà. Ọlọ́run àánú ẹ mà ṣe o. Olúwa ẹ mà ṣe o. Arúgbó ọjọ́ ẹ mà ṣe o. Akọ̀mọ́tìkálẹ̀ yẹn mà ṣe. Fún iṣẹ́ ìsìntọ́jú òní tẹ́ gba ògo. Gbogbo ọkàn tó bá ti ń rí wò, bá bá ti ń gbọ́ ohùn yìí, Olúwa máa tú wọn sílẹ̀. Gbogbo ọkàn tó bá ti ń rí wò, lórúkọ Jésù, ìlérí jẹ́ kó ṣe fún wọn. Gbogbo ọkàn tó bá ti ń rí wò, àránú wọn kó máa fọhùn. Gbogbo ọkàn tó bá ti ń rí wò, jẹ́ kan lẹ́nu ọpẹ́. Bẹ́ẹ̀ bá ti ń rí wò, ẹ máa share rẹ̀, ẹ máa love ẹ̀, ẹ máa like ẹ̀. Èní ni ọjọ́ kejì ìsọjí náà. Ìfẹ́ Olúwa sí ènìyàn, lórúkọ Jésù. Ìfẹ́ Ọlọ́run sí ẹ ò ní díbàjẹ́. Ẹ jẹ́ ká gbọ́ orin ìparí. Ṣàdúpẹ́. Bẹ́lẹ̀ ṣàìdúpẹ́ oore ní tèmi. Oore rẹ̀ ó pọ̀. Èṣù gbìyànjú ṣe lọ́mọ fọ́. Bẹ́lẹ̀ ṣàìdúpẹ́ oore lọ́wọ́ bàbá. Oṣó ilé gbìyànjú ṣe ló mọ̀ fọ́. Bẹ́ẹ̀ni. Ajẹ́ ilé gbìyànjú ṣe ló mọ̀ fọ́. Bẹ́ẹ̀ni. Eléni ni gbìyànjú ṣe ló mọ̀ fọ́. Mélé ṣàìdúpẹ́ oore lọ́wọ́ bàbá.